dé o. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. Gẹ́rẹ́ láago mẹ́rin lù láti rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé ti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fojú rí ìdàgbàsókè tó ń ti lọ síwájú aláìlẹ́gbẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dáwọ́ ìdùnnú pẹ̀lú àwọn mùsùlùmí ó pè fún àdúrà wọn láti fòpin sí ìpèníjà ààbò. Àwùjọ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ṣàbẹ̀wò sí gómìnà Mákindé wọ́n lù lógo ẹnu fún ìṣọwọ́ ṣe ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ Muhammadu Buhari ti ní ìṣèjọba rẹ̀ ń ṣe akitiyan láti ká ní ìpèníjà ààbò nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nílẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀‐èdè South Africa nígbà kan rí Jacob Zuma ni ó ti ń fojú winá ẹ̀sùn ìṣòwò ìlú ní mọ̀kùmọ̀kù àti àwọn ẹ̀sùn mìíràn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ìṣàkóso rẹ̀ ti ṣàṣeyọrí aláìlẹ́gbẹ́ láti mú àyípadà tó ń ti ìgbélórísókè dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ìgbà tí ìṣèjọba rẹ̀ ti bẹ̀rẹ̀ ní ọdún méjì sẹ́yìn. Gómìnà sọ èyí di mímọ̀ nígbà tí ó ń gbé ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ kalẹ̀ níbi ìpàdé àgbáríjọpọ̀ ọmọ ilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ èyí tí ó wáyé ní gbọ̀ngàn àpèjẹ tí ó wà ní fásitì ìlú Ìbàdàn. Ṣe àfikún rẹ̀ pé ìṣèjọba àti àwọn olùgbé ìpínlẹ̀ yìí ti ń fojú rí àwọn èsì lẹ́ka ètò ẹ̀kọ́, ìlera, ààbò tó péye àti ìmúgbòòrò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàfikún rẹ̀ pé ìṣàkóso rẹ̀ ti fìdí ìpìlẹ̀ tó dúró re lélẹ̀ nípínlẹ̀ yìí láti ṣàmúlò ìtànṣán agbára fún lílò lọ́pọ̀ yanturu àti ìfìdímúlẹ̀ ìdàgbàsókè. Gómìnà ní ìṣàkóso rẹ̀ ti rí dájú pé kò dín ní 40,000 níye àwọn akẹ́kọ̀ọ́ tí kò sí ní yàrá ìkẹ́kọ̀ọ́ ni wọ́n ti padà sí yàrá ìkàwé ní ọdún 2020 tí a lò kọjá. Gómìnà Mákindé tí ó kópa nípasẹ̀ ẹ̀rọ ayélujára tún sọ di mímọ̀ pé ètò tuntun nílànà tìgbàlódé láti palẹ̀ ìgbìmọ̀ tí ìjọba ṣe àgbékalẹ̀ rẹ̀ ti mú kí àyípadà bá ojú ọjọ́ lẹ́ka ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn agbátẹrù ètò ọ̀hún wá fi àmì ẹ̀yẹ dá gómìnà lọ́lá fún akitiyan ìṣàkóso rẹ̀ lẹ́ka ìfìdímúlẹ̀ àyíká tó dùn ún wò láwùjọ. Ní báyìí ná, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dáwọ́ ìdùnnú pẹ̀lú àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà fún píparí ààwẹ̀ Ramadan àti ayẹyẹ àyájọ́ ọdún ìtúnu ààwẹ̀ tí ó kò. Gómìnà Mákindé ní ohun ayọ̀ ni ó jẹ́ fún gbogbo mùsùlùmí àti àwọn tí kìí ṣe mùsùlùmí tí ẹ̀mí wọn wà lókè èèpẹ̀ láti rí ayẹyẹ ọdún ààwẹ̀ ti ọdún yìí. Bẹ́ẹ̀ ló pè fún àdúrà láti jẹ́ kí òpin dé bá ìpèníjà ààbò tó wà lórílẹ̀-èdè yìí. Gómìnà wá rọ àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin nípínlẹ̀ yìí àti lórílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti ṣàmúlò ìwà àti ìṣe tí ààwẹ̀ Ramadan kọ́ wọn nínú èyí tí a ti rí ìfẹ́, àlàáfíà àti òdodo nínú ìgbé ayé wọn. Nípasẹ̀ èyí, wọn yóò lè kó ipa tiwọn nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Kò ṣàrọ̀ wọ́n láti má ṣe kúrò nínú ìwà rere tí wọ́n gbé wọ̀ bí ẹ̀wù lásìkò ààwẹ̀ ọlọ́gbọ̀n ọjọ́ náà tí ó ti mú wọn súnmọ́ ọba Allah pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nípasẹ̀ rẹ̀. Gómìnà wá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti pa òfin mọ́ kí wọ́n sì kọ́ ẹ̀kọ́ ìfẹ́, ìwà ìkóra-ẹni ní ìjánu, ìṣoore àti ìfaradà gẹ́gẹ́ bí Ànábì Muhammadu ti fi kọ́ wọn. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ yanya pé òun kò ní lọ́wọ́ sí yíyan àwọn adájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàfikún rẹ̀ pé òun yóò ṣàmójútó ètò náà dójú àmì. Gómìnà sọ èyí di mímọ̀ nígbà tí ó ń gba àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lálejò ní ilé ìgbé rẹ̀ nílùú Ìbàdàn. Ṣe lálàyé pé ìṣèjọba òun yóò túbọ̀ máa hùwà ẹ̀tọ́ sí ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo àti pàápàá jùlọ yóò rí dájú pé àwọn tí ó tàtayọ tí ó sì pèrègédé ni wọn yóò ní àǹfààní láti wà ní ipò tí ó yẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láìsí ojúṣàájú nínú ọ̀rọ̀ rẹ̀. Gómìnà sọ di mímọ̀ pé àwọn tó ń gbìyànjú àti dá wàhálà sílẹ̀
ní ìpínlẹ̀ yìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní òkété ti bórù mọ́ lọ́wọ́ nítorí ìṣèjọba tó wà lóde ń ṣàmúlò ìlànà gbangba làṣàtà kò sì ní fi àyè gba ìrẹ́jẹ látọ̀dọ̀ ẹnikẹ́ni. Ó ṣàfikún rẹ̀ pé kàkà kí ó fààyè gba ọ̀tẹ̀ lórí ẹlẹ́sìn òjẹsìn kí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní ìṣọ̀kan láti dojú ìjà kọ ìpèníjà àìní àti àìríjẹ tí kò sí kan ti ẹ̀sìn kankan rárá. Wàyí o, gómìnà gba àwọn mùsùlùmí òdodo níyànjú láti má ṣe gbọ́ ti àwọn tí ó fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn pín ìpínlẹ̀ Ọ̀yọ́ níyà. Ó rọ̀ wọ́n láti fi ara wọn jì fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ìdáhùn sí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń ṣojú àwọn mùsùlùmí òdodo, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyan ṣe lálàyé wípé ìdí abájọ àbẹ̀wò ọ̀hún ní láti dáwọ́ ìdùnnú pẹ̀lú gómìnà fún ti ọdún ìtúnu ààwẹ̀. Ó sì tún dúpẹ́ lọ́wọ́ gómìnà fún àrà ọ̀tọ̀ ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí adarí rere ní orúkọ gbogbo mùsùlùmí pẹ̀lú àdúrà sí Ọlọ́run ọba Allah láti ran gómìnà lọ́wọ́ kí ó túbọ̀ tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ débi ire. Lára àwọn tí ó bá gómìnà lálejò ní alága ẹkùn gúúsù ìwọ̀ oòrùn fún ẹgbẹ́ òṣèlú alábùradà Alhaji Taofik Arapaja pẹ̀lú àwọn adarí iléeṣẹ́ ìjọba mìíràn. Ẹ̀wẹ̀, ààrẹ Muhammadu Buhari ti ní ìṣàkóso rẹ̀ ń ṣiṣẹ́ takuntakun láti kojú ìpèníjà ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí, tí ó sì ṣàfikún rẹ̀ pé òun lérò pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òye rẹ̀. Ó sọ èyí pẹ̀lú àwọn akọ̀ròyìn nílé ìjọba ní kété tí ó ṣe àdúrà ìtúnú ààwẹ̀ tán. Ààrẹ Buhari ní iṣẹ́ àwọn jàǹdùkú àti àwọn ajínigbé ní ìṣèjọba rẹ̀ yóò wá ọ̀nà àbáyọ sí láti lè rí dájú pé ọ̀nà àtijọ́ orílẹ̀-èdè yìí kò ní jẹ rárá. Ó wá pàrọwà sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbọ́ra ẹni yé kíkún lórí ipò tí orílẹ̀-èdè yìí wà lọ́wọ́lọ́wọ́ yìí, wípé ìṣàkóso rẹ̀ yóò ṣàmúlò gbogbo àlùmọ́nì tí ó wà níkàáwọ́ rẹ̀ láti kojú ọ̀rọ̀ sí àwọn jàǹdùkú láti má ṣe jẹ́ kí wọ́n dá wàhálà sílẹ̀ ju bí ó ti yẹ lọ, pàápàá jùlọ láti jẹ́ kí ìpèsè oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu lásìkò gbíngbin nǹkan ọ̀gbìn lásìkò yìí. Nígbà tí ó ṣàlàyé gbogbo akitiyan àti ìpèníjà tí ààbò tí ó ti mú wá lórílẹ̀‐èdè yìí nípasẹ̀ ìṣàkóso rẹ̀, ààrẹ Muhammadu Buhari ní ọ̀kan-ò-jọ̀kan ìpàdé ni ó ti wáyé ní ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún, tí òun sì darí rẹ̀ wípé yàtọ̀ sí àwọn ohun tí àwọn fi ẹnu kò sí, èyí tí olórí ẹ̀ṣọ́ ààbò ilé wa tí ó ti kéde rẹ̀ àti èyí tí àwọn fi pamọ́, ìṣàkóso rẹ̀ ń gbìyànjú láti jẹ́ kí ìpèníjà ètò ààbò jẹ́ dúdú lọ mú mi. Nílẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè South Africa Jacob Zuma tí ó ti ń fojú winá ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní ilé ẹjọ́ tí ó ga jùlọ lórílẹ̀‐èdè náà. Jacob Zuma ni wọ́n kàn pa fún láti fipò rẹ̀ sílẹ̀ ní ọdún 3 sẹ́yìn látàrí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn ìwà àjẹbánu tí wọ́n fi kàn án. Ààrẹ nígbà náà ní ìrètí wà wípé yóò tún ìgbẹ́jọ́ rẹ̀ bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ẹjọ́ yìí tí ó ti wà lẹ́nu rẹ̀ láti bí 20 ọdún sẹ́yìn. Ẹ̀sùn 16 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan Jacob Zuma, inú èyí tí a ti rí ìṣe owó ìlú ní kúmọkúmọ, ìpa owó ìlú ní pọ́npọ́, lílo dúkìá lọ́nà àìtọ́, èyí tó lù mọ́ ríra ọkọ̀ òfurufú tí wọ́n fi ń jagun ní ọdún 1999, ọkọ̀ pàráàrò ojú omi láti ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù rand owó orílẹ̀-èdè South Africa tí ó tó bílíọ̀nù $5 owó ilẹ̀ òkèrè. Jacob Zuma nígbà tí ó ń dípò igbákejì ààrẹ Thabo Mbeki mú ni wọ́n ti fi ẹ̀sùn kàn án pé ó gba owó ìbọ̀bẹ́ tí ó tó mílíọ̀nù 4 rand lọ́wọ́ ilé-iṣẹ́ kan lórílẹ̀‐èdè Faransé, bí ó tilẹ̀ jẹ́ wípé ó ti fi ìwé ẹ̀bẹ̀ onírúurú ṣọwọ́ sí wájú ilé-ẹjọ́ lórílẹ̀‐èdè náà láti dá ẹjọ́ náà nù, àmọ́ gbogbo akitiyan rẹ̀ pàbó ló já sí. Pàbàmbarì rẹ̀ ní bí gbogbo àwọn agbẹjọ́rò rẹ̀ ti ní àwọn kò ṣojú rẹ̀ mọ́ ní ilé-ẹjọ́ láìsí ìdí pàtó kan fún èyí. Kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé ti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fojú rí ìdàgbàsókè tó ń ti ìlọsíwájú aláìlẹ́gbẹ́ láti ọdún 2 sẹ́yìn. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dáwọ́ dùnú pẹ̀lú àwọn mùsùlùmí, ó pè fún àdúrà wọn láti fòpin sí ìpèníjà ètò ààbò. Àwùjọ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ṣàbẹ̀wò sí gómìnà Mákindé, wọ́n lù lóògùn ẹnu fún ìṣọwọ́ṣe ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà látún mọ̀ wá fún wa wípé ààrẹ Muhammadu Buhari ti ní ìṣèjọba rẹ̀ ń ṣàkitiyan láti ká ní ìpèníjà ààbò nílẹ̀
lórílẹ̀‐èdè Nàìjíríà. Nílẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀‐èdè South Africa nígbà kan rí Jacob Zuma ni ó ti ń fojú winá ẹ̀sùn ìṣòwòlú mọ̀kùmọ̀kù àti àwọn ẹ̀sùn mìíràn. Ìròyìn àgbáyé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọjọ́ ajé fún àwọn ìròyìn wa lọ́kàn-ò-jọ̀kan. Títí dìgbà náà, orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ rédíò Aloore. Ó dàárọ̀. Rédíò Aloore lẹ̀ ń tẹ́tí sí láti Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà. Ọmọ màmá rẹ̀ òye o, ọmọ Mákindé o. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Àní bí ènìyàn kọ́ lọ́lọ́run ọba mi rí. Ọba ṣe kan máa kù. Victory at last. Ọlọ́run ọba ló ní orí bẹ́ẹ̀. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fìbò sọ̀rọ̀. Wọ́n láàmọ́ tá ń fẹ́, àmọ́ bí a ń lọ. Bàbá tí ẹ mọ̀ bí a ń bọ̀. Aloore Radio from Ibadan to the world. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights. We have made real progress in developing Oyo. Governor Makinde. Oyo State Governor congratulates Muslim faithfuls. Call for prayers to end insecurity. Oyo Muslim Umar visits Governor Makinde. Praises leadership style. President Muhammadu Buhari says his administration is working very hard to curb insecurity in Nigeria. And from the foreign scene, Jacob Zuma faces new trial challenge amid charges of fraud, graft. Now the news in full. Oyo State Governor Seyi Makinde on Thursday declared that the administration has made real progress in developing and repositioning the state in the last 2 years. The governor stated this while delivering a speech at the second Secularity African Conference held at the International Conference Center, University of Ibadan, added that the government and the people of the state are seeing results in the area of education, health, security, and expansion of the state's economy. He added that his administration has been able to lay a solid foundation in the state to transmit renewable energy for larger and sustainable development. The governor said that his administration has ensured that no fewer than 40,000 out-of-school children had returned to classroom as at the end of 2020. Makinde, who participated in the conference through Zoom, also pointed out how the Clean and Green initiative of the government has changed the sustainable environment narrative in the state. Also, the organizers of the conference honored Governor Makinde with the Green City Award of Recognition for his government's efforts in the area of sustainable environment. Meanwhile, Oyo State Governor Seyi Makinde has congratulated Muslims in the state and across the country on the completion of the Ramadan fast and the celebration of Eid al-Fitr. Makinde said it is a thing of joy that Muslims and non-Muslims have witnessed another celebration of Eid al-Fitr, calling for prayers to end insecurity in the country. The governor enjoined Muslim faithfuls in the state and Nigeria to reflect the spiritual benefits of Ramadan, which include love, peace, and justice in their daily living, and through this contribute to the development of the nation. He equally called on all Muslims
not to depart from their good ways exhibited in the 30 days of spiritual exercise, which is said had drawn them closer to Almighty Allah with a lot of lessons learned in the process. The governor also urged all Nigerians to be law-abiding and to embrace the spirit of love, self-discipline, kindness, tolerance, and thought as taught by the Holy Prophet Muhammad. Makinde, who charged the residents of the state to celebrate in moderation and show love to one another, said that the current situation in the country has made it imperative for Muslims and non-Muslims to live in peace and harmony, to seek the face of God in prayer for divine intervention. Oyo State Governor Seyi Makinde said he never interfered with appointments of judges in the state, adding that he only ensured that due process was followed to the letter in the appointments. The governor stated this while hosting the Muslim Umar in the state at his residence in Ibadan, added that his government has continued to be fair and just to all religions, and that he always ensured that merits and excellence were considered for appointment and recruitment in the state. The governor stated that though some elements have been trying to cause confusion along religious lines, they are not being successful because the government has been transparent and fair. He added that rather than dissipate energy on religious differences, residents of the state should unite to fight the challenges of poverty and hunger, which according to him recognizes no religion. The governor, who charged the Muslim faithfuls in the state not to listen to those who want to use religion to destabilize the state, stressed that they should rededicate themselves and focus on the development of the state. While speaking on behalf of the Muslim faithfuls, the Deputy Governor, Engineer Rauf Olaniyan, said that the visit was to greet the governor on the occasion of the completion of the Ramadan fast. He equally expressed the appreciation of the Muslim community on the leadership style of the governor, praying that Allah will continue to guide him to rule the state well. The visit had in attendance the PDP Southwest Zonal Chairman, Ambassador Taufik Arapaja, and other government functionaries. President Muhammadu Buhari said his administration is working hard to tackle insecurity confronting the nation, and he hopes Nigerians understand. Speaking to journalists at the State House shortly after observing the Eid prayer marking the end of the month-long Ramadan fast, President Buhari said that the menace of bandits and kidnappers will be addressed to ensure that the nation's food security is not threatened. He also appealed to Nigerians for more understanding of the current situation in the country. He said his administration will use all available resources and manpower in dealing with bandits to ensure that they did not create havoc against access to farms and food production in the coming growing season. Explaining ongoing efforts to tackle the security situation in the country by the administration, President Buhari drew attention to the series of long meetings held in recent weeks, chaired by him, saying that a part of resolutions had been made public by the National Security Advisor and others kept secret. From the foreign scene, forced to resign 3 years ago in the face of a litany of corruption scandal, embattled former South African President Jacob Zuma is due back in court on Monday in a graft case dating back more than 2 decades. The court in Pietermaritzburg is examining 16 charges of fraud, graft, and racketeering relating to a 1999 purchase of fire jets, patrol boats, and military jets from 5 European armed firms for 30 billion rands, equal to almost $5 billion at the time. Zuma, then serving as the deputy president to Thabo Mbeki, is accused of accepting bribes amounting to 4 million rands from one of the firm's French defense giant Charles. He had lodged a string of unsuccessful series of appeals to have the charges dropped. In the latest development, all his lawyers quitted last month without publicly giving a reason. That ends the world news, but before I go, once again the highlights. We have made real progress in developing Oyo, Governor Makinde. Oyo State Governor congratulates
Muslim faithfuls calls for prayer to end insecurity. And Oyo Muslim Umar visits Governor Makinde, praises leadership style. And President Muhammadu Buhari says his administration is working very hard to curb insecurity in Nigeria. From the foreign scene, Jacob Zuma faces new trial challenge amid charges of fraud graft. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening and have a wonderful weekend.